Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, hete. Face TV. Swobi. Daddy, at least for my salary, and about the boy. Eku didi akoko yi ori ikanni Face TV Africa ni Hawaii. Ohun ti a maa gbe yẹ̀wò léni a maa yí abara sí ọ̀dọ̀ àwọn onífuji látòrí K1 The Ultimate Saheed Òṣùpá, Wasiu Alabi Pasoma, Sule Alao Malaika àti Currency. Àmọ́ ibi tá ń lọ gan ni Currency, ìyẹn tí gbogbo èèyàn mọ̀ sí Taye Currency àdébísí láìpẹ́ yìí. Ti ẹ bá gbàgbé a gbọ́ wípé Taye Currency lọ sí London ìyẹn ní UK. Ó ṣubú tí gbogbo àwọn èèyàn sì gbọ́ tí wọ́n sì ń kẹ́dùn pẹ̀lú ẹ̀. Àmọ́ nínú orin tó kọ láìpẹ́ yìí ó ní agbára púpọ̀ torí wípé àwọn ọ̀rọ̀ tó ń sọ jáde mi ò mọ nǹkan tó tún máa jẹyọ nínú ọ̀rọ̀ ní agbolé onífuji torí wípé ọ̀rọ̀ yìí ó ba onílé wí, ó ba ọ̀nọ́nà wí, ìyẹn ní agbolé fuji. Nígbà tó ń ṣàlàyé bí òun ṣe lọ sí ìlú London, tóun dé London, tóun ṣe àwọn eré lóríṣiríṣi, ó sọ̀rọ̀ gba gbogbo àwọn tí wọ́n jáde wípé òun ṣubú pé kò sí nǹkankan tó ṣe òun ò bàbá wọn ni nǹkan ṣe. Màá fẹ́ kí ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí Taye Currency sọ. Àmọ́ kí n tó tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tó sọ pé ká gbé fún ẹ wá, ṣé kò ń ṣe wípé ìjà tún ń bọ̀ lágbolé fuji? Torí wípé ọ̀rọ̀ tí Taye Currency sọ ní ìlú Ìbàdàn láìpẹ́ jọjọ yìí, ó lè fà á kí àwọn kan tún dá lóhùn padà lórí àwọn ọ̀rọ̀ tó sọ. Torí pé àwọn ọ̀rọ̀ gbáǹkangbì tó sọ láàrin àwọn onífuji yìí, ó lè jẹ́ kí nǹkan ẹ̀mí tún bẹyọ o. Torí gbogbo ara ló fi sọ̀rọ̀, ó fojú sọ, ó fara sọ, ó fẹnu sọ. Torí wípé tí a bá yànnàná àwọn ọ̀rọ̀ báyìí, a ní mọ ìdí tírú nǹkan báyìí fi ń jáde. Kí Taye Currency kó má dá wàhálà sílẹ̀ láàrin àwọn onífuji tó kù. Ẹ jẹ́ ká gbọ́ bó ṣe ṣàlàyé bóun ṣe rin ìrìn àjò náà láti ìlú Èkó lọ sí ìlú London, tó fi di wípé àwọn èèyàn jáde láti máa sọ wípé ó ṣubú, tóun sì ń yarí wípé kò sí nǹkankan tó ṣe òun ò bàbá kú bàbá ńlá wọn ni nǹkan máa ṣe. Ẹ gbọ́rọ̀ lẹ́nu Taye Currency. Ẹni nǹkan ṣe Taye Currency ló pariwo. Nǹkan kò ṣe ni o. Àṣeré Sátidé nínú lọ́gbọ̀ntà gbọ̀ngbọ̀n bá ń ṣe. Lọ́gbọ̀ntà láti ṣeré Sátidé. Ìyẹn March ọjọ́ kẹsàn-án oṣù kan, ọjọ́ kẹsàn-án oṣù kẹta. Àṣeré nínú lọ́gbọ̀ntà ló ní ìṣe o. Aṣeré ni lọ́gbọ̀n ọjọ́ kẹsàn-án oṣù kẹta. Ìgbà tó di tẹ́ aláṣeré ní sẹ́ẹ̀fì. Àwọn ọmọ Ìbàdàn wọ́n pọ̀ mí lóyún mọ́ èyí sípò àìsà. Ó wá sinmi láti bẹ̀. Ẹ lọ bọ̀ láàánú nǹkan gàníyà. Wọ́n wọ̀ mí ṣe rí mi. Mo wá sinmi
Yanimoto. Lot of home, ya do the answer to the numbers. Yes, sons of me. Bonja, bonjo, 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 to ba dem kule mi wa ba isatu debu tani so ti o mo le se ma n gba mo tun gba baaji to ba tra mi iroyin elete wa n gba baaji mo ni mo le je se mo to ba tra mi to ba eh o ba te le to ba tra mi mi so pe e je pa la o to ba pudi olohun bibo on a un bas. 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 Tu vas mourir, wa. Alors, on s'en dit. Pour maman. Qui a testé de l'air? Pour pouvoir venir à l'homme. Ah non, pas. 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 Ah il y a un peu de temps. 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 Il y a un peu de you want mommy, that's easy, 27 years, oh shit. You want mommy? Oh, you cool it. Sorry, Miss Sherry. I don't know, please. Let's get it. Emma, let's look it. Emma, my man, sir. Emma, this is Sherry. This is Uncle Sherry. I'm going to dance, yes, you know. I'm going to make you be love, hey, be love, I'm going to make you be love, be love. Oh, my God, I'm going to be love, I'm going to be love. Talabi, eh ma bobo se uno. Olope, ala ti se, eh ma gbe ide da ti adua lori da e. Omo ko ba nse fo aduro ti o olope. Agbona be ki fina, da ba ti da bo da, da ba ti de.
ma so yama yama. Oh ya ti ma po fa to owo. Se ma po fa to. Se ma po fa to. Se ka ru go do ho. C'est pas trop beau, c'est pas trop beau, c'est ma belle, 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 c'est c'est la Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV, Uswobi.